kini idi ti awon kan fi gba pe ko si olorun mami mami ti bi won ni mo lu ti oni won na ni ba le si fun iwo wa fe gba olorun laaye ninu aye e ko bo ele sisi to nde lam Paul lo ti mo ro gbogbo awon oje re papo na mami mejo kilo de ti arakunrin ti ko rira mi gan na ko ko rira re won na mo pe oni nu fufu e dani gbadu gbadu agbowo lowo awon meji te ba fun mi lowo mi leni te ba lo e je firun dudu sise ke ma ba firun fufu gba ru lojo ale yin ti iwo ri pe ran na kun fogun pupo e fi mami le awon mami ti lugba titi won so mo to nso ni asiko ti wa to ye ka wo ma se faji ka ja yori ti wa la wa yi iwo ni mo wa ba o ma je ki n ko fi ri e lodo awon omo yen a o se oro yi ni oku ni o ah bo se so gelebe la se ma se tobi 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 ma ku ba e ko jade ninu ile yen gbogbo asire wo ni oluwa o wa laarin woli ati olorun re ti lo de to ko ti to mole gbogbo eyin te dan yi wo e ri wahala tobi Ashiri n kude ni tu lai lai. Amen. Ajati o sonu. Ki gbo fun ire olode.